Oh yes, Ayiki is here again. We are here. Yes, so we series yẹn. Okay, so èmi rè Ayiki only mi jẹ́ tèmi máa ń lùlù. You understand how we normally do it. but Olúwatóbilọ́ba Fáṣùgbà ló kọ tèmi. Guess what? Bẹ́ńbẹ́yẹ̀kẹ́ náà ń pè mí. Because mo fẹ́ sọ gangan nìyẹn pé bẹ́ńbẹ́yẹ̀kẹ́ tí ò bá tí ì sọ màá sọ. Ọ̀rọ̀ yẹn ṣe wà nìyẹn. So òwe tòní, what are we going to be playing today on proverb and what will the meaning be? So òwe yẹn náà rèé. A tún wá lè play ẹ̀ báyìí. Sorry, yóò yé yín. Pé Bówó lù ni kò lè pa ní. Bówó lù ni kò lè pa ní igi tí a fẹ̀yìntì tí ò gbé ní dúró. Bówó lù ni kò lè pa ní. Ẹ̀bọ̀ báà la ẹ fẹ́ tú yẹn sí. Ló dàbí kí n máa jó mọ́. Ẹ má jà sí ẹ jẹ́ ọkọ̀ tú náà. Ká kọ́ àlejò àlejò létà. Igi tá a fẹ̀yìntì tí ò gbé ní dúró. Bó bá wúlò yẹn kò lè pa yẹn. Ó dàbí ẹnìkan ni téèyàn wọ́n ní ẹni agbójú okùn lé kò jẹ́ ní àgbà. Ẹni tá a ti rò pé bí ò bá síbẹ̀ o wípé kò ní lè ṣeé ṣe bóyá níbi nǹkan kan tá a fẹ́ ṣe ni tàbí tá a fẹ́ dáwọ́lé ìgbẹ̀yìn kò tiẹ̀ wá síbẹ̀ èèyàn tún sì wá gbìyànjú èèyàn tún ṣe dáadáa èèyàn ò gbé bó bá wà níbẹ̀ gan náà kí n rírí táàrí ìyẹn ni pé bówó lu ni kò lè pa ní igi tí a fẹ̀yìntì igi tá a fẹ̀yìntì tí ò gbé ní dúró kò ní ìwúlò kankan nu. Ó dà so ibi tá a bá dé yìí Owe series, I mean, that's just, I hope you have picked one thing or the other. So as we play, we learn. You understand? You learn how to play the proverb and you know the meaning. So when you play and they ask you, you know what you're going to say. Okay, so in case you have not subscribed to this channel, please make sure you subscribe to this channel and turn on your notification button. Please share our video so that other people can see. Ẹ dẹ̀ comment. Ẹ jẹ́ ká mọ mind yìí. Nǹkan tẹ́ bá tún fẹ́ bóyá ẹ tiẹ̀ lówe tẹ́ ẹ fẹ́ kí n lù tá àti ìlú àbí ẹ fẹ́ ká tú. Àwa wà fún yín á tù dáadáa tó ti yé yín. So ibi tá a bá dé báyìí láti mọ fèyí ṣe lọ. Ọ̀rẹ́ mi kí ló kọ yín náà? Olúwatóbilọ́ba Fáṣùgbà. Mo rò pé pààrọ̀ ẹ̀ ní. Bẹ́ńbẹ́yẹ̀kẹ́. Ayiki lèmi ń jẹ́. I am Ayiki and I choose drumming. See you.